I want to be a Christian in my heart, in my heart. Lord, I want to be a Christian in my heart, in my heart, in my heart. Lord, I want to be a Christian in my heart. Lord, I want to be more holy in my heart, in my heart. Lord, I want to be more holy in my heart, in my heart, in my heart. Lord, I want to be more holy in my heart. The soloist has expressed the wish of his heart to us in the song just rendered, and I want to believe that his wish is representative of every one of us who is here this morning. Aladakorin ti so ife okan re fun wa ninu orin to ko yen mo si woye pe se lo gbanu so fun gbogbo wa. But to be a Christian far more transcends just expressing a wish. Ṣùgbọ́n láti jẹ́ onígbàgbọ́, ó kàn ju pé kí a sọ ìfẹ́ ọkàn wa jáde. Therefore, the topic of our exhortation this morning is, who are the people called Christians? Torí náà,
Ohun ti oro eyanju wa owuro yi dare lori ni awon eyan wo ni a npe ni Christiani tabi awon eyan wo ni a npe ni onigbagbo. Who are the people called Christians? Awon eyan wo ni a npe ni Christiani? That is what we want to search the scriptures and find answers to. O ti a fe wo nu iwe mimo fun niyan ki a si wa idahun si ibere yen. The exhortation is very comprehensive. Oro iyanju na o je ni kikun. We cannot do justice to it at a go. Tori pe o gboro a o ni le yanju e ni ijoko kan. It has been divided into three parts. We know apin si ipa meta. We are taking the first part today. Ipa ikini ni a ma se loni. Should Jesus Christ tarry and should he spare our lives at another appointed time, the second and the third installments will follow. Be Jesus ba faibo re seyin to ba si da emi wa si nigba ti o ba pese aye. Who are the people called Christians? Àwọn ènìyàn wo ni a pè ní Christiani? To members of this congregation, this may seem commonplace. Fún àwọn ọmọ ìjọ yìí, èyí lè jẹ́ ìbéèrè tó rọrùn. And to the generality of people throughout Christendom, this may sound commonplace. Sí láàrin gbogbo àwọn ènìyàn ní àwọn ilẹ̀ onígbàgbọ́. People can define who is a Christian or what it means to be a Christian. But that is quite different from being a Christian. Àwọn ènìyàn lè ṣe àlàyé ohun tí onígbàgbọ́ jẹ́ àbí ìtumọ̀ ohun tí a ń pè ní onígbàgbọ́ ṣùgbọ́n ìyẹn lè yàtọ̀ sí ohun tí onígbàgbọ́ jẹ́. Even though majority of us who are seated here this morning can define who a Christian is, but there is a reason why this sermon has been prepared for our consumption at this time of our lives. Bí ó tilẹ̀ jẹ́ pé púpọ̀ àwa tá a wà níhìn-ín ni a lè ṣe àlàyé nípa ohun tí onígbàgbọ́ jẹ́, síbẹ̀ ìwàásù yìí wáyé ní àkókò yìí nítorí ìdí kan pàtó. The reason is what we want to find in 2 Peter chapter 1 verse 12. Ìdí yẹn ni a sì máa rí ní Pétérù kejì orí kínní ẹsẹ̀ ìkejìlá. The why of this sermon. Ìdí nǹkan tó mú ìwàásù yìí wáyé. Wherefore I will not be negligent to put you always in remembrance of these things, though ye know them, and be established in the present truth. Pétérù kejì orí kínní ẹsẹ̀ ìkejìlá. Nítorí náà èmi ò máa múra láti máa mú ìkan wọ̀nyí wá sí ìrántí yín nígbà gbogbo bí ẹ̀yin tilẹ̀ ti mọ̀ wọ́n tí ẹsẹ̀ yín sì múlẹ̀ nínú òtítọ́ tí ẹ̀yin ní. That is the reason. Ìdí nìyẹn. First of all, as a servant of the ministry, I have a responsibility towards this assembly. Nílẹ̀ lọ́nà kínní, gẹ́gẹ́ bí ìránṣẹ́ ìṣàkóso ìjọ yìí, mo ní ojú ṣe láti ṣe. It is my duty to ensure that all those who are under my ministry are well fed with the word of God, which has life in it and through which people can become Christians. Ó jẹ́ ojú ìṣe mi láti jẹ́ kí gbogbo àwọn tó wà ní abẹ́ ìṣàkóso mi kí wọ́n ní ọ̀rọ̀ Ọlọ́run yìí èyí tó ní ìyè nínú kí wọ́n sì lè jẹ́ ojúlówó onígbàgbọ́. It is my responsibility and it is my privilege. Ó jẹ́ ojú ìṣe mi àti àǹfààní mi bákan náà. And I do not want to be accused of being negligent in this regard. It's why this topic is brought before you this morning, even though you know the A to Z of what it means to be a Christian. But this time around, we want to remind ourselves of those fundamentals about what it means to be a Christian. Nítorí náà, mi ò fẹ́ kí ẹnikẹ́ni sùn mí ní ẹ̀sùn àìṣe ojú ìṣe mi ní ojúlówó, bí ó tilẹ̀ jẹ́ pé
gbogbo to je mo onigbagbo ni amo lati ibere de opin sugbon an fe ran wa leti ki a le mo ti igbagbo wa duro le lori. If time will permit us, if we ask some individuals here this morning to tell us who is a Christian or what it means to be a Christian, we shall have a catalog of definitions. Bi akoko ba gba fun wa ki a mu ibere yen fun wa gege bi ibere lati dahun, mo mo pe orisirisi alaye lo ma jade nipa enti onigbagbo je. But this sermon is brought before us so that we might be reminded of those basics, the basic thing that we have to take care of when and if we have become Christians. Iwasu yi waye ki a ba le ran wa leti awon ipile ipile ti igbagbo wa duro le lori. To my dismay and consternation, I have observed general laxity among those who are professing holiness, and it dawns on me that I have to be alert. I have to stand and cry out so that people might know where they are, so that they might not be taken unawares. Fun etiju ijatile ate ibanuje mi mo ti ri ijafara laarin awon te won jewo igbagbo mo ti wa woye pe oju ise mi ni ni akoko yi lati ran wa leti ki a mo ti igbagbo wa duro le lori ki obo le ma ba ki wa. In consonance with the lesson we had this morning, Jesus denounces the scribes and the Pharisees. The scribes and the Pharisees were a religious sect during the earthly ministry of Jesus Christ. They have a profession of a religion, but they lack the true life of what a religion is ought to be. Ni ibamu pelu eko ile eko just mi wa ti owuro yi, Jesus ba awon Pharisee ati awon akowe wi. Awon Pharisee ati awon akowe won je egbe elesin ti awon na njewo igbagbo sugbon ti o ti won njewo yen ti won fi se iwa wunu igbese aye won. In order that we might not come under the hammer, maybe sledgehammer of Christ's denunciation, is why this message is coming forth to us this morning. Bakan na ki olu olu ibawi Jesu ki o ma ba luwa o na ni oro yanju se njade. 1 Timothy 4:6. Timothy ukini ori kani esekefa. If thou put the brethren in remembrance of these things, bi wabara wara leti kawoyi. That is me. Yani emi. It's an address to me. Emi ni amso yefu. It's an address to the ministers of God. Amso yefu anwa alufa olorun. That is our duty and our responsibility. Ise wa niyan ati oju ise wa. To bring before our people and our congregation the oracles of God and the mind of God with a view to getting them out of a situation where they will be denounced by God. Lati ma mu oro olorun ati ohun ijile olorun wa si eti igbo won. If thou put the brethren in remembrance of this thing, thou shalt be a good minister of Jesus Christ, nourished up in the words of faith and of good doctrine whereunto thou hast attained. Bi wo ba ran awon ara leti nkan wonyi, iwo je iranse rere ti Christ Jesu ti an fi oro igbagbo ati eko rere bo eyi ti iwo tin tele. What a pity. What a privilege the scribes and the Pharisees lost. They were the custodians of the law of God. The law of God, which is life. The law of God, which is security. The law of God, which could open the gates of heaven to people. But what a pity. The scribes and the Pharisees, they were teachers, they weren't doers of the word. But it is my desire, and it is what I labor for every day, that no matter how few the number may be, I want to be among those who are the speaker or the preachers of the word, and as well as the doers of the word. Yes. O je ife okan mi,
O si je o ti mo ndu lojojumo pe bo wu bi awon eniyan na ti kere to mo fe wa ninu awon ti won je olugbo oluko ati oluse oro na. Because I am under strong instruction. Tori pe mo wa labe itoni to. Because I am under obligation. Mo ojuse wa lori mi. Failing which I shall receive heavier and greater denunciation from Jesus. No, you to je pe bi nba kuna mo ma gba ibawi to le to si buru ju lati enu Jesu. And since I don't want that, it's why I'm standing on my feet this morning to tell you the mind of God about how to become a Christian. Ni won gba ti mi o si fe ru iwa ibawi be ni mo duro lori ese mi lowuro yi lati so fun yin eni ti onigbagbo nse. 2 Timothy chapter 2 verse 15. Timothy ukeji ori keji ese kedogun. He's still on the point on why this sermon. Lori koko kan na pe ki lo mu iwaasu yi waye. Study to show thyself approved unto God. Se apon lati fi ara re han niwaju Olorun. That's an instruction to me, an instruction to me. Eyan je o ti mo ni lagbo ti ta so fun mi lati se. It is mandatory on me as a servant of the ministry. O si je dandan fun mi gege bi iranse isakoso ijo. That I should study the word of God. Pe mo gbodo se apon lati ko eko oro Olorun. Here we have no student master system. Nihi ni eto pe awon olukore o awon akeko niyan. Both the teachers and the students are brought under the same teaching and they are under the same obligation as far as the study of the word of God is concerned. Ati awon oluko ati awon akeko ni won ni oju ise kan na lati se nipa kiko eko oro Olorun. Study to show thyself approved unto God, a workman that needeth not to be ashamed, rightly dividing the word of truth. Sapon lati fi ara re han niwaju Olorun bi eni ti o yeje, asise ti ko ni lati tiju ti o npe oro otito bi o ti ye. That's my ambition. Ife okan mi niyan. That's my goal. O ti mo n lepa niyan. That's what I labor for every day. O ti mo n se laala fun lojojumo niyan. Because you did not appoint me just to come here and be a figurehead. Tori pe e o yan mi lati wa si yin lati wa fi joko yi eyin. You appointed me with a view on my part of studying the word of God and having a fair knowledge of the word of God, then come back to feed you with this word of God. E yan mi pe ki n le ko eko oro Olorun nigba ti mo ba si ni oye oro Olorun ki n pada wa fi bo yin. So that is why I'm standing before you this morning. Idi niyan ti mo se duro niwaju yin lowuro yi. Who are the people called Christians? Awon eyan wo ni a pe ni Christiani? Please, in order to benefit maximally, don't think, oh, it's a commonplace how to become a Christian or who are those people. Well, you might have known this thing. But the first reference which we read in Peter, we are told that even though we know these things, we should keep ourselves in remembrance. Because by nature, as human beings, there is the tendency for us not to always remember all those things which are beneficial for our salvation. Lati le je ere ibuku to wa ninu oro ijo yanju yi lekun rere. O ma gba pe ki gbogbo wa ke a farabalẹ ki a ma ni emi pe oro iyanju yen nkan to ti erorun ni nkan te a ni oye e nitori pe ninu itoka ti a se ni Peteru kini o so fun wa pe a gbodo ma ranti bi o tile je pe a ti mo nkan na tele tori pe gege bi eda o ma rorun fun wa lati gbagbe awon to je to se fun iye wa ati anfani wa. The first point we want to consider is this. O kini ti a fe ronu le lori niyi. These people who are called Christians. Awon ti a pe le onigbagbo wonyi. By Bible definition. Gege bi Bibeli se se alaye. By the understanding of this mission. Gege bi oye ise yi. Those who are called Christians before their conversion, they were sinners by birth and by choice. Awon ti a npe ni onigbagbo won yi siwaju yi pada okan won. Won je elese nipa ibi ati nipa yinyan. Teachers are born, but Christians are not born. Awon oluko
That is, some people are talented to be a teacher, irrespective of their educational background. They are talented to be teachers, but to be a Christian, nobody is born a Christian. So people who have this heavenly title of a Christian, we want to know their state before they come to that state. Àwọn tí wọ́n ní àpèlé ti ọ̀run tí a ń pè ní Christian yìí, a fẹ́ mọ ipò tí wọ́n wà kí wọ́n tó jẹ́ Christian. The Book of Psalms. Orin Dáfídì. 51:5. Ìkọkànléláàádọ́ta ẹsẹ̀ karùn-ún. Behold, I was shapen in iniquity, and in sin did my mother conceive me. Orin Dáfídì ìkọkànléláàádọ́ta ẹsẹ̀ karùn-ún. Kíyèsí, nínú àṣedédé ilẹ̀ agbébí mi àti nínú ẹ̀ṣẹ̀ ni ìyá mi sì lóyún mi. That is true of the very first man who was born on this earth, and it's going to be true of the very last person that is going to be born before Jesus Christ appears. Ìyẹn jẹ́ òtítọ́ nípa ẹni ìkíní tí a bí sórí ilẹ̀ ayé. Bákan náà ló máa jẹ́ òtítọ́ nípa ẹni ìkẹyìn tí a máa bí kí Jésù tó padà. Man is shaping and born in iniquity. Nínú ẹ̀ṣẹ̀ déédéé ni a gbé bí ènìyàn, nínú ẹ̀ṣẹ̀ ni a sì lóyún rẹ̀. And that is the reason why everyone that is born of a woman, irrespective of his social status, is a sinner. Ìdí nìyẹn tó fi jẹ́ pé ẹnikẹ́ni tí a bí nínú obìnrin, ipòkípò yòówù kó wà ẹlẹ́ṣẹ̀ ni. The Book of Psalms 58:3. Orin Dáfídì kejìdínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹta. 58:3. Ìkejìdínlọ́gọ́ta ẹsẹ̀ ìkẹta. The wicked are estranged from the womb. They go astray as soon as they are born, speaking lies. Láti inú ìyá àwọn wá lé àwọn ènìyàn burú ti ṣe ìyapa. Wọ́n ti ṣìnà lójú kan náà tí a ti bí wọn, wọ́n á máa ṣèké. That is your picture. Àwòrán ènìyàn o. That is my picture. Àwòrán tèmi náà ni. That while you were still in your mother's womb and while I was still in my mother's womb, I have gone astray. I was estranged entirely from God, from holiness. Pé nígbà tí o wà nínú ìyá rẹ àti nígbà tí èmi náà wà nínú ìyá mi ni a ti yapa tí a sì ti ṣìnà kúrò lójú ọ̀nà. And as soon as we were born, our tendency is to go away, to go astray from anything that is godly. Lẹ́yìn ìgbà tí a sì bí wa, ìfẹ́ ọkàn wa náà ni láti lọ jìnà sóhun kó tí ń ṣe ìwà bí Ọlọ́run. Irrespective of some children who are privileged to be born by Christian parents. Láìfi àwọn ọmọ tó ní àǹfààní tí a bí sí ilé onígbàgbọ́ pé. Irrespective of some people who are brought up in a Christian environment. Láìfi àwọn tí a tán ní ilé ìgbàgbọ́, agbègbè ìgbàgbọ́ pé. Irrespective of some people who are lucky to live with reverend gentlemen. Láì fi àwọn tí wọ́n ní àǹfààní láti bá àwọn àlùfáà àgbé láì fi pè. Everyone that is born of a woman, as soon as he's born, his tendency is towards sin. Gbogbo àwọn tí a bí láti inú obìnrin láti ìgbà tí a ti bí wọn, ìfẹ́ ọkàn wọn ni láti máa dẹ́ṣẹ̀. Why am I making this a detailed explanation? Kí ni ṣe tí mo ń ṣe àlàyé yìí ní kíkún? Some people look at us as a strange, extraordinary people. Àwọn èèyàn máa àwọn ẹlòmíràn máa ń wò wá gẹ́gẹ́ bí ẹni abàmì, ẹni ìyanu tó yàtọ̀. There is nothing extraordinary in our being. We are as wicked, as sinful as anybody in this world before we came to this state of being called Christians. Kò sí nǹkan tó yanilẹ́nu àbí tó ṣàjèjì nípa tiwa kí àwa náà torí oore ọ̀fẹ́ yìí gbà àti jẹ́ bí ẹnikẹ́ni àti jẹ́ ẹlẹ́ṣẹ̀. We do not always arrogate anything by way of holiness or righteousness or godliness to ourselves prior our becoming Christians. Bákan náà ni a ò sọ pé kí a tó jẹ́ onígbàgbọ́, a ní ìwà mímọ́, a ní ìwà pípé kan, ẹlẹ́ṣẹ̀ ni wá ká tó jẹ́ onígbàgbọ́. Isaiah 48:8. Isaiah 48:8 ẹsẹ̀ ìkẹjọ. Yea, thou heardest not, yea, thou nearest not, yea, from that time that thine ear was not opened,
For I knew that thou wouldest deal very treacherously, and was called a transgressor from the womb. Asaya, ori keji nila adota ase kejo. Loto iwo kugbo, loto iwo komo, loto lati igbana eti ire ko shi. Nitori ti emi mo pe iwo huwa rekereke gidigidi le asik pe oli olure koja lati nuwa. You know what the scripture is trying to do is what an artist does to his work. Ohun ti bibeli nse ohun na ni eni ton se ise ona ohun lo se si ise. An artist gets a frame. Onisona yen o ma wa nkan to ma se lo lori. And he puts the figure there. O si ma nkan to ma se se lo lori yen o ma fi sibe. Maybe in a skeletal form. O be boya kan ifowo ya lasan. And then he begin to add beauty and splendor to it. O ma wa fi ewa ati ogokun. So that is what the scripture is doing by trying to explain to us our state of life, our state of mind before we became Christians. Oribele nse na niyan lati so ipo ti a wa aye ti okan wa wa ki a to de onigbagbo. He says here even before our ears were opened. Pe o so fun wa pe ki a to si wa le eti. Before we were able to mutter a single word. Ki a to de eni ti o ti e le soro jade. Before we were able even to imagine or comprehend anything. Ki a to loye lati mo nkohun. We have been labeled. We have been labeled as what? As transgressors. As transgressors. Bi olure koja. So that is our state. Ipo ta wa niyan. Nobody is above it. Ko se ni ti o koja e. Further. Siwaju siwaju. Psalm 41. Orin Dafidi kokan le logoji. Psalm 41. Orin Dafidi kokan le logoji. 1 to 3. What we are trying to explore is these people called Christians, their state of mind before they became Christians. Psalm 41. Blessed is he that considers the poor, the Lord will deliver him in time of trouble. The Lord will preserve him and keep him alive, and he shall be blessed upon the earth, and thou wilt not deliver him unto the will of his enemies. 2. Oluwa yo pa mo yo si mu wa laye a si bu kun fun lori ile iwo ki yo si fi le ife awon ota re lowo. Yes, I know. I know many of us must have been saying amen, amen, amen. Because that is somewhat a beatitude. But the beauty or the beatitude or the blessings cannot accrue to us unless something has happened in our life. Ṣùgbọ́n ìbùkún yẹn ò lè jẹ́ tiwa bí kò bá ṣe pé nǹkan kan ti ṣẹlẹ̀ nínú ayé wa. And that is why many people miss the mark today. They want the blessing that accrue to Christians, but they do not know the way by which they can live a life that will attract those blessings. Èdè nìyẹn tí ọ̀pọ̀lọpọ̀ fi kùnà lónìí. Wọ́n fẹ́ ìbùkún tí ìgbésí ayé ìgbàgbọ́ mú wá, ṣùgbọ́n let's see the cry of a man of God who was in this state of transgression, of estrangement. Psalm 141, 1 to 3. Lord, I cry unto thee, make haste unto me, give ear unto my voice when I cry unto thee. Orin Dafidi kọkànlélógóje láti ẹsẹ̀ kìíní. Olúwa, èmi kígbe pé ọ, yára sí ọ̀dọ̀ mi, fi etí sí ohùn mi nígbà tí mo bá ń ké pé ọ. Let my prayer be set forth before thee as incense, and the lifting up of my hands as the evening sacrifice. 2. Jẹ́ kí àdúrà mi kí ó wá sí iwájú rẹ bí ẹbọ tùràrí. 3. Set a watch, O Lord, before my mouth.
keep the door of my lips. Oluwa fi eso siwaju enu mi ba ileku ete mi mo. What has led to this? Ki lo mu won yi wa? Why should a man mutter this house? Nle en yo la ma mu ke eyan ma so yi jade. What led to this a kind of a prayer? Ki lo faru adura yi? And this is a prayer of none other than the person of a David. E si jadura nle ki jadura elomiran bi ko jadura David. He was a great man of God, a man after God's own heart. E to je eniyan Olorun eni bi tinu Olorun. A man who was sorely tested. A man who was sorely pruned. Ẹni tí a yiriwo gidigidi, ẹni tí a sì pọn lójú. A man who was made to go through the crucible. Ẹni tí a mú kọjá nù ìléru, ìléru iná. A man who was born and shaped in sin, and a man himself, out of his own volition, he dipped his hand and neck into sin. Ẹni tí a lóyún rẹ̀ nínú ẹ̀ṣẹ̀. Ẹni tí a sì bí sínú ẹ̀ṣẹ̀ déédé. Ẹni tí ó sì yàn ní ìdánú ara rẹ̀ láti lọ ti ọrùn bá àjàgà ẹ̀ṣẹ̀. But here, David was praying that God should hear his voice and hear his cry. And this is equally my wish and my prayer and my expectation this morning, that as many of us as are here this morning who are transgressors in the sight of God, or who were formerly children of God, but we have retreated from the grace of God, and we are now under condemnation. I pray the God of Spirit who led David into this kind of prayer may lead each and every one of us into this type of prayer, so that the blessing that attended unto David may attend to every one of us. Amen. David ngbadura. Pé kí Ọlọ́run kó gbọ́ àdúrà òun, pé kí Ọlọ́run kó ṣe àánú fóun. Bákan náà ni mo ń bẹ̀bẹ̀ tí mo ń gbàdúrà sí Ọlọ́run pé gbogbo àwọn ẹlẹ́ṣẹ̀ tó wà níhìn tí wọn ò ti rí ìdáríjì gbà, àti àwọn tó jẹ́ pé nígbà kan rí a ti gbà wọ́n là, ṣùgbọ́n wọ́n ti padà sínú ẹ̀ṣẹ̀, pé ẹ̀mí Ọlọ́run tó ran Dáfídì lọ́wọ́ láti gbàdúrà àdúrà yìí, kí ẹ̀mí Ọlọ́run kan náà kó wá ran àwọn náà lọ́wọ́, kí àwọn náà kí wọ́n lè gba àdúrà àgbà yọrí irú àánú Ọlọ́run tó jẹ́ ti Dáfídì kó lè jẹ́ ti àwọn náà lówùrọ̀ yìí. Point number two. Kókó kejì. These people called Christians. Àwọn tí a ń pè ní Kristẹni yìí. They were saved when they met God's conditions for salvation. A gbà wọ́n là nígbà tí wọ́n ṣe gbogbo ohun tí Ọlọ́run ń béèrè fún ìgbàlà. These people called Christians. Àwọn tí a ń pè ní Kristẹni yìí. Not by name. Kì í ṣe nípa orúkọ nìkan. Not by birth. Kì í ṣe nípa ìbí. Not by profession. Kì í ṣe nípa ohun tí wọ́n ṣe. Not by. Not by royalty. Kì í ṣe nípa pé wọ́n jẹ́ ọmọ ẹni ńlá àbọ́mọba. But when they met the condition which God has laid down for anybody who wants to be saved. Wọ́n jẹ́ Kristẹni nígbà lẹ́yìn ìgbà tí wọ́n ti ṣe gbogbo ohun tí Ọlọ́run béèrè fún ẹnikẹ́ni tí a ó gbàlà. Let us explore this. Ẹ jẹ́ kí a yẹ èyí wò. 1 John 1. Jòhánù kínní, orí kínní. Verse 8. Ẹsẹ̀ ìkẹjọ. If we say that we have no sin, we deceive ourselves and the truth is not in us. Jòhánù kínní, orí kínní, ẹsẹ̀ ìkẹjọ. Bí àwa bá wípé àwa kò lé ẹ̀ṣẹ̀, àwa tan ara wa jẹ, òtítọ́ kò sí nínú wa. That's the plain truth of the word of God. Òtítọ́ pàtó tó wà ní ọ̀rọ̀ Ọlọ́run nìyẹn. No matter who we are. Ẹnikẹ́ni yóò wù kí a jẹ́. No matter our station in life. Bó ṣe wù kí ayé wa kó ga tó nú ayé. If we say we have no sin, we are only deceiving ourselves. And there was a reference in our lesson of today. He said, be ye not deceived. Be ye not deceived. For whatsoever a man soweth, that he shall also reap. Yes. If you deceive yourself, you will receive the reward of deception. Yes. Bí a bá wí pé àwa kò lé ẹ̀ṣẹ̀, àwa tan ara wa jẹ, òtítọ́ kò sì sí nínú wa, a ní ìtọ́ka kan nínú ẹ̀kọ́ ilé ẹ̀kọ́ ìjọsìn mi wa tí ò ní pé kí a má ṣe gan Ọlọ́run, ohunkóhun tí ènìyàn bá furúgbìn, òun náà ló máa ká. Bí a bá jẹ́ ẹlẹ̀tàn tí a ò ṣó tọ́sọ́kàn ara wa, a ò lè rí àánú Ọlọ́run gbà. This is the house of God. Ilé Ọlọ́run nìyí. This is the house where the word of God is dished out to people who are desirous of getting saved. Ilé Ọlọ́run nìyí tí a ti ń sọ̀rọ̀ Ọlọ́run jáde fún àwọn tí ìfẹ́ ọkàn wọn jẹ́ àti nígbàlà. This is the house of God where the word of God is giving us in its face value. Ilé Ọlọ́run nìyí tí a ti ń sọ
This is the house of God where the word of God is preached without minding whose house is God. Everybody that is born of a woman is a sinner. If you are here this morning, if you have not been saved, you are a sinner. And if you don't admit, you are a liar. And I pray that God will not allow you to remain in that lying situation until death will knock at your door. Verse 10. He will say that we have not sinned. We made him a liar, and his word is not in us. This and the expatiation on verse 8. He will say we have no sin in verse 8. But in verse 10, if we say we have not committed sin, he says the word is not in us and we are liars. Yes. Nese kewa, bi awa ba wi pe awa ko dese. Iyan ni pe amu Olorun leke, eleke si ni wa. You remember the case of that woman who was caught in the very act of adultery? Aranti obinrin ti amu ninu panshaga nu se gan. By these same people, the religious sect of our lesson today, the scribes and the Pharisees. Awon kan na ti akeko nipa e loni. They were doing it with a view to setting trap to catch Jesus. And they were doing it because they lacked mercy. They caught the woman red-handed. And they brought her before Jesus. Then they applied the law of Moses. The law of Moses had decreed that anybody caught in such an act should be stoned to death. Jesus Christ has told them he has not come to change the law, but to fulfill all the righteousness of the law. Jesus Christ did not dispute the fact that the woman was guilty. But he was going to prove the scripture to them on the basis of this verse 10 of our reference. He said, any of you who has never committed sin. He did not say, any of you has never committed adultery. Adultery is not the only sin. Yes. But if he looked at them, well, I don't dispute the fact that this woman has committed adultery. But anybody who has not committed any sin, let him pick a stone and hurl it at her. Yes. Other of someone is any kind of thing about it, that's an annoying. Immediately he made that statement. The Spirit of God undertook. The Spirit of God undertake for us this morning. May the Spirit of God go about and walk in every and all hearts here this morning. Amen. This word is life. This word is spirit. The spirit is going now. The spirit is going now. Let it deal with your heart. Let it penetrate into you. The word, the spirit penetrated into those accusers of that woman. Gabriel, you know, I defrauded the bank the other day. Now, I cannot stone this woman. Then he went away. I, not you. Peter, you know, you remember the other day I fought with my wife, and anybody who is fighting is not a Christian. I cannot turn against this woman. Petero, emelon lo soro yen o ma mo pe laipe yi o ma ba yawo eja eni kan to ba si je onija elese ma ni. Johnson, you know, for quite some time now, I've not been paying my tithe. Although I teach people that they should pay tithe, but I've not been paying it. And the Bible says that anybody who doesn't pay tithe is a sinner. Oh, I'm sorry, I cannot hold a stone against this woman. Johnson,
bot le je pe o pe ara e loluko to sin ko awon eyan pe ki won san ida mewa so mo pe o je olorun ni gbese isapo o san ida mewa ti e se ma niyan o ma le mu okuta ko so lobirin yi. So those who are Christians today were once sinners. Àwọn tí wọ́n jẹ́ onígbàgbọ́ lónìí, wọ́n jẹ́ ẹlẹ́ṣẹ̀ tẹ́lẹ̀. By his grace I am a Christian today, but once some time ago I used to be a wretched, poor, stinking sinner. Yes. Nípa oore ọ̀fẹ́ Ọlọ́run, mo jẹ́ onígbàgbọ́ lónìí, ṣùgbọ́n ṣáájú àkókò yẹn, mo jẹ́ ẹlẹ́ṣẹ̀ tó burú jáì. What do these sinners who became Christians do in order to become Christian? What do they do? Kini àwọn ẹlẹ́ṣẹ̀ tí wọ́n jẹ́ onígbàgbọ́ yìí, kini wọ́n ṣe láti jẹ́ onígbàgbọ́? Because I said earlier on at the start of this point that those who are Christians and those who are saved is because they met certain conditions which God has laid down, which God has stipulated. Mo sọ ṣáájú àkókò yìí pé àwọn tí wọ́n jẹ́ onígbàgbọ́ yìí a gbà wọ́n là, nítorí pé wọ́n ṣe gbogbo ohun tí Ọlọ́run ń béèrè, wọ́n dé òdiwọ̀n tí Ọlọ́run fi sílẹ̀ fún wọn. What did they do? Kí ni wọ́n ṣe? Verse 9. Ẹsẹ̀ ìkẹsàn-án. He will confess our sins. Bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. He will confess our sins. Bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. You know, there is a peculiarity in this church. Nǹkan kan wà nípa àjọ yìí tó yàtọ̀. A peculiarity. Ohun tó dá yàtọ̀. It stands out clearly. Ó sì farahàn gbangba. That is when you come here. Nígbà tó bá wá sí yín. Without knowing anybody. Láì mọ ẹnikẹ́ni. There is somebody who knows you right inside out. Ẹnìkan wà tó mọ̀ ọ́ tinú tòde. And that is the word of God. Òun náà ni ọ̀rọ̀ Ọlọ́run. Which we are told. Tí a sọ fún wa. Is quick and sharper than any two-edged sword. Pé ó yè. Ó sì mú ju idà kídà olójú méjì lọ. Piercing to the dividing asunder of the spirit and the soul. Tó sì ń wọnú egungun àti ọ̀rá inú egungun. Títí dé pínpín ọkàn àti ara níyà. And is a discerner of the thought and the intent of the heart. Ó sì ní olùmọ̀ ète inú àti èrò ọkàn. That's the person we are dealing with here. Ẹni tí à ń bá lónìí yẹn, tá à ń bá lónìí yìí nìyẹn o. You are not dealing with this black figure standing before you. Kì í ṣe mi dúdú rárá yìí lẹ́ ń bá lò. You are dealing with the eternal living word of God. Ọ̀rọ̀ Ọlọ́run ayérayé òun ni ẹ̀ ń bá lò. Before whom, whether you like it or not, you are going to stand on the judgment day. Níwájú ẹni tí o fẹ́, o kọ̀. O máa dúró ní ìdájọ́ ní ọjọ́ ìkẹyìn. If we confess our sins. Bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. How can you confess an unknown sin? Kí la ṣe lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tá o mọ̀? How can you confess an unknown sin? Kí ni o ṣe lè jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ tó o mọ̀? After all, here we don't know whether you are a sinner or you are not a sinner. Níhìn, a ò mọ̀ bóyá ẹlẹ́ṣẹ̀ ni ó tàbí bẹ́ẹ̀ kọ́. Even if we knew you are a sinner, it is not our place to tell you are a sinner or you have done this or you have done that, but the word of God will not fail to show you your true position. Yes. Bí a bá tilẹ̀ mọ̀ pé ẹlẹ́ṣẹ̀ ni ó, kì í ṣe ojúṣe wa, kì í ṣàyè wa láti máa sọ fún ẹ pé ẹlẹ́ṣẹ̀ ni ó. Ṣùgbọ́n ọ̀rọ̀ Ọlọ́run kò ní ṣàjẹ́ kí ààyè tí o wà kó di mímọ̀ fún ọ. If we confess our sin. Bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. Before we confess sin. Kí a tó jẹ́wọ́ ẹ̀ṣẹ̀. The spirit of God must have told us all our sins. Ẹ̀mí Ọlọ́run kò ti ní ṣàjẹ́ kí gbogbo ẹ̀ṣẹ̀ padì mímọ̀ fún wa. That is the peculiarity about this church. O tó yàtọ̀ nípa àjọ yìí nìyẹn o. Maybe today is your first time of coming here. Bóyá ẹni ní ìgbà ìkíní tó máa wá sí yín. You should be expecting him. Máa retí ẹ̀. He is never negligent. Torí pé kì í fi iṣẹ́ ìjà mara. He never shirks his responsibility. Kì í fi ojú ìṣe ẹ̀ṣẹ̀rẹ̀ rárá. The spirit of God will show you your sins. Ẹ̀mí Ọlọ́run máa fi ẹ̀ṣẹ̀rẹ̀ hàn ẹ́. He will show you where you committed it. Ó máa sọ fún ibi tó ti dẹ́ṣẹ̀. He will tell you the very year you committed it. Ó máa sọ fún ọdún tó dẹ́ṣẹ̀ náà. He will tell you the very place you committed it. Ó sì máa sọ fún ibi tó wà ní pàtó nígbà tó dẹ́ṣẹ̀ náà. In your imagination as you are seated here, he will carry you to the very spot where the sin was perpetrated. Bí o ṣe jókòó yẹn, Ẹ̀mí Ọlọ́run máa mú ọ lọ síbi tó ti dẹ́ṣẹ̀ náà. If we confess our sin. Bí a bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa. So before confession. Kí a tó jẹ́wọ́. There is a revelation of sin. Ìfihàn ẹ̀ṣẹ̀ wà. There is a revelation of sin. Ìfihàn ẹ̀ṣẹ̀ wà. If you come here. Bí o bá wá sí yín. And God has not revealed your sins to you. Tí Ọlọ́run ò sì fi ẹ̀ṣẹ̀ hàn ẹ́. 1 week. Lọ́sẹ̀ kan. 1 month. Lóṣù kan. 2 years. Lọ́dún méjì. 5 years. Ọdún márùn-ún. I want to advise you. Mo fẹ́ gbà ọ́ nímọ̀ràn. You are wasting your time. Ó fà àkókò ẹ ṣòfò. Because I told you one time here on this holy pulpit. Torí pé mo ti sọ fún ọ nígbà kan lórí àga ìwàásù mímọ́ yìí. That we are Ethiopians. Pé ara Ethiopia ni wa. We cannot change our color. A ò lè yí àwọ̀ wa padà. This word. Ọ̀rọ̀ yìí. Is our life. Òun ni iye wa. This word. Ọ̀rọ̀ yìí. Is our security. Òun ni àbò wa. This word. Ọ̀rọ̀ yìí. Is what we dwell upon, eat,
drink every day. Oni o gbogbo nipa ti wa, oni ounje wa, o lomi ta mu, o laye ta nbe. And it is what we live by. O la o lo sin ji akoso aye wa. So if the word does not tell you your sins, bi oro na o ba so ese fun e, why I will not want you to go back? Nigba ti mo ni fe ko pada. Why don't you open up? Kini se ti o si okan ipaya? Why don't you open up? Kini se ti o si okan ipaya? Because God will not force the door of your heart open. Tori pe Olorun ko ni fi pa sileku okan e. If we confess our sins, he is faithful and just to forgive us our sins. This is what many people throughout the whole Christendom dispute. That it is not possible for a person to be forgiven his sins. The at best, they say it is sin and confess, sin and confess, sin and confess. Sin and confess is not Christianity at all. A Christian is Christ-like in nature. And Christ is the sinless Son of God, the second person of the Trinity. And when he forgives, he forgets. When he forgives, he cleanses us up. When he forgives, he gives us the enabling to live without committing sin again. That is the essence of Christianity. Whatever you may be your profession, whatever may be your name, whatever may be your station in life, if your sins have not been forgiven, your name may be Josiah. Or Mary, Mary, or Peter, Peter, or Gabriel. I'm telling you, most of you are not a Christian. You are not a Christian. I want you to understand that from this holy pulpit. And make up your mind to line up and be blessed or decline and be denounced. The book of Psalms 32. Verse 5. The book of Psalms, Psalm 32. Verse 5. I acknowledge my sins unto thee. I acknowledge my sins unto thee. As you are seated here, maybe today is your first time of coming here, but you have been coming here regularly. Have you acknowledged your sins to God? Not to me as a pastor. Not to any of these ministers. No. But to God, your maker. The one who saw you when you were committing the evil. You have to confess these sins unto him by acknowledging. First of all, what we mean by acknowledgement is this. The Spirit of God will tell you, you are a sinner. Oh yes, I am a sinner. He will tell you the sins you have committed. Yes, these are the sins. I agree that I have committed them. Mm. But further in an acknowledging, then you begin to confess to God. Yes. O gbọdọ je wo ese fun Olorun. Kini yen ja si? Emi Olorun ma je ko di mimo fun e pe elese ni o. O si ma kawo soke fun Olorun pe be ni o. Olorun elese ni mi. Lara pe o gba pe lese ni oyen na lo ma mu o lo sori ekun e lati lo jewo ese ti o da fun Olorun. And my iniquity have I not hid? Ati ese mi le mi ko si fi pamo. And my iniquity have I not hid? Ati ese mi le mi ko si fi pamo. This is the same man of God. Eyan Olorun kan na. David. Davide. He's telling us the way he trod before he got saved. O so fun wa ona to rin ki o to ri gbala. The steps he took before he got saved. Awon ese to gbe ki a to gbala. The conditions he met before he got saved. O ti o mu se ki a to gbala. Those conditions are constant.
àwọn tó sì ní mú ṣe yẹn wọn dúró bákan náà. They are regular. Wọ́n wà bẹ́ẹ̀. For people of past generation, for our present generation, and for those who we need to get saved in future generations, oh, it is the same condition. Yes. Ó wà bákan náà fún àwọn ìran tó ti kọjá tí a gbàlà, fún àwọn ìran tiwa tí a gbàlà tí a ó sì gbàlà, fún àwọn ìran tó ń bọ̀ lẹ́yìn tí a máa gbàlà, ó tí wọ́n ní mú ṣe ó wà bákan náà. He says emphatically here, my iniquity have I not hid. Ó sọ ní pàtó ni pé àti ẹ̀ṣẹ̀ mi ilé mi kò sì fi pamọ́. No wonder his son tells us. Abájọ tí ọmọ ẹ sọ fún wa. If I regard iniquity in my heart, the Lord will not hear me. Bí mi bá gba ẹ̀ṣẹ̀ lé àyà mi, Olúwa kì yóò gbóhùn mi. If you hide your sins, bí o bá pa ẹ̀ṣẹ̀ mọ́, you can hide it away from man. O lè pamọ́ fún Ọlọ́run ènìyàn. But it's capital lie, you can't hide it away from God. Ṣùgbọ́n irọ́ pátápátá ni o lè fi ẹ̀ṣẹ̀ pamọ́ fún Ọlọ́run. So if you want to enjoy maximum peace from God, apart from acknowledging, that is accepting that you are a sinner, don't hide anything from God. Bí o bá fẹ́ gbádùn àlàáfíà Ọlọ́run ní pípé, lẹ́yìn pé o gbà pé ẹlẹ́ṣẹ̀ ni ó yẹn, o ní ìtẹ̀síwájú láti jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ rẹ fún Ọlọ́run. Má pa ohunkóhun mọ́ fún Ọlọ́run. Further in this same verse, ká tẹ̀síwájú inú ẹsẹ̀ kan náà. I said, I will confess my transgressions unto the Lord. Èmi wípé èmi ó jẹ́wọ́ ìrékọjá mi fún Olúwa. I will confess my transgressions unto the Lord. Èmi ó jẹ́wọ́ ìrékọjá mi fún Olúwa. That is the gospel. Ìrere nìyẹn. That is the gospel. Ìrere nìyẹn. That is the standard of Christianity. Òdiwọ̀n ìgbàgbọ́ nìyẹn. Take it anywhere. Mo lọ síbikíbi. Take it any place. Mo lọ sí àyèkáyè. That is the standard of Christianity. Òdiwọ̀n ìgbàgbọ́ nìyẹn. Acknowledge your sins. Gbàgbọ́ ẹlẹ́ṣẹ̀ ni ó. Don't hide them. Má pa ẹ̀jẹ̀ mọ́. Then confess to God. Jẹ́wọ́ fún Ọlọ́run. Confess to God. Jẹ́wọ́ fún Ọlọ́run. Tell him all the details. Sọ gbogbo ẹ̀ fún Ọlọ́run. Tell him the depth you have gone while you were in sin. Sọ fún bí o ṣe jinlẹ̀ tó nínú ẹ̀ṣẹ̀ nígbà tó wà nínú ẹ̀ṣẹ̀. And he has told us one of the wonderful attributes of God in the concluding verse. Yeah, ó sì ti wá sọ fún wa lára àwọn ìwà Ọlọ́run ní gbólóhùn tó kẹ́yìn. And thou forgavest the iniquity of my sin. Glory be to God. Amen. Èwo sì darí ẹ̀bi ẹ̀ṣẹ̀ méjì ògo ní fún Ọlọ́run. Thou forgavest the iniquity of my sin. Èwo sì darí ẹ̀bi ẹ̀ṣẹ̀ méjì. That is what we obtain here. Ohun tí a rí gbà ní nìyẹn o. That is our certificate here. Ìwé ẹ̀rí wa ní nìyẹn o. That is the license we obtain from God here. Ìyẹn ni ìwé ẹ̀rí tá ń gbà lọ́wọ́ Ọlọ́run ní. The forgiveness of our sins. Ìdáríjì ẹ̀ṣẹ̀ wa. That is what registers us in Christian history book. Ohun tó kọ orúkọ wa sínú ìwé ìtàn ìgbàgbọ́ nìyẹn. That's why Jesus Christ, having sent out his disciples to go and preach the word, to go and heal the sick, to go and perform wonders and miracles, they came back and reported to, oh, wonderful, something has happened during this our outreach. Yes, Jesus Christ told them, I know you have achieved a great feat, but rejoice not because of that. I want you to rejoice that your sins are forgiven and your names are written in the book of life. Amen. Èdí nìyẹn. Nígbà tí Jésù rán àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ jáde láti wàásù ìrere, láti wo àwọn olókùnrin sàn, láti jí òkú dìde, wọ́n padà pẹ̀lú ayọ̀ ìṣẹ́gun láti sọ fún Olúwa wọn pé Ọlọ́run ṣe iṣẹ́ ribiribi, ó lò wọ́n láti ṣiṣẹ́ ìyanu. Jésù wa sọ fún wọn pé mo mọ̀ bẹ́ẹ̀, mo rò pé Ọlọ́run máa ṣe bẹ́ẹ̀, ṣùgbọ́n ẹ má yọ̀ nínú gbogbo iṣẹ́ ìyanu yẹn o. Ẹ kú yọ̀ sí èyí pé adarí ẹ̀ṣẹ̀ yíjì yín, àti pé akọ̀wé orúkọ yín lé ọ̀run. There are some people who are coming to this assembly. A rí àwọn tí wọ́n ń wá sí ìpàdé wa ní. They are not happy. Inú wọn ò dùn. They have never shared out of the joy of heaven. Torí pé wọn ò tí ì pín nínú ayọ̀ ọ̀run. Who is to blame for that? Tala ní bá wí. You know, sometimes some people come to my office. Nígbà mìíràn àwọn èèyàn wá síbi iṣẹ́ mi. And on inquiry. Nígbà tí n bá sì ṣèwádìí. Have you been saved? Ìjà ti gbà ọ́ là. He will say yes. Má ní bẹ́ẹ̀ ni. Have you been sanctified? Ìjà ti sọ di mímọ́. He will say no. Ní rárá. Is sanctification out of stock? Ṣé a kì í dẹ sọ di mímọ́ ni? Is sanctification out of stock? Ṣé ìsọdimímọ́ dẹ̀ ti tán? Maybe when you prayed and God told you, well, I'm going to make a more sanctification experience, wait until next week. He said no. He will say no. Bóyá ó sọ fún Ọlọ́run pé mo fẹ́ ìsọdí mímọ́ o, ṣùgbọ́n o tó máa gbà yẹn mi ò tí. Ọlọ́run ní ìsọdí mímọ́ ti tán, ṣé ni kò dúró fún ìṣe mí. Àbẹ́ Ọlọ́run sọ pé
Some people I ask them, you have been sanctified. Have you been filled with the Holy Ghost? You will say no. But my brother, I saw him. His Holy Ghost baptism out of store. Why? Why are you not saved? Why are you not sanctified? Why are you not feeling the Holy Ghost? Is it because you pray to meet the condition? Verse 3 of Psalm 32. When I kept silence. If you keep silence, you will be silent with your sorrow. You will be silent with your affliction. You will be silent with all the burden that you brought here. Whereas, the testimony of people of God is that when they newly came here and they mend the condition, they felt the release of a heavy burden upon their head. But when I kept silent, my bones were old through my roaring all day long. That's why. Because you are silent. So it's you will not acknowledge your sin. You will not confess them. You will not pray for forgiveness. That's why you are not happy. That's why you are sick. That's why you are sick physically and psychologically. So I want you to understand that this is the house of God. And anybody that comes into the house of God will go back home with the blessing of God. Amen. But why is your own different? For Paul. For day and night my hand was heavy, and thy hand was heavy upon me. My moisture is turned into the drought of summer. Why? It's like a man who was traveling by train some many years back. He got to the railway terminus. He paid his ticket. And the train came. Then he entered. Of course, he had a heavy luggage. You know, there is a rack there where you can put your luggage. But this man, in his ignorance, he put his luggage on his head. And the train was moving. And the train was jacking. The load was pressing him down. The load was pressing him down. That's your situation. It's because you refuse to be relieved of your burden of sin. That passenger was not supposed to carry his luggage on his head. A place had been provided on the train where he could slot in his luggage and then sit comfortably. Yeah. You see, children of God, they are beaming with joy. Yeah. They are beaming with happiness. Yeah. Why? God has relieved them of the burden of sin. Amen. But how long are you going to continue with this burden of sin? It's too heavy. Yeah. May God relieve you today. Amen. I already love one in a junior pay. Your word were Mori, Nino Co. Ontario Tiny Pay, I yet ask the Silla, Cogber, Sibet, Cosi Wa Joko, Goma Badu, Bay or Cotton Law. I let you have one more long. One animal say, one liar, and no one don't. Tori pay, artist, one ladu kale, and I won't want for ye. Fun odun melo ni wo ma wa wa ru ti e mori ki Jesu ma sha so kale loni. That's point number 2. Koko keji ni ya o. Point number 3. Koko iketa. After their salvation. Lẹn ti ati gba won la. After their salvation. Lẹn ti ati gba won la. What is salvation? Kini gbala? Salvation is the power of God. Egbala ni agbara Olorun. In the life of an individual which enables him to live a 24 hour day without committing sin. Agbara Olorun ni igbesi aye eni ti agbala. Is the power of God which enables him to live a 7-day week without committing sin. Is the power of God which enables him to live the whole span of a month
30 days or 31 days without committing sin. Lati gbe gbogbo ogbon ojo tabi ojo mokanlelogbon to wa ninu osu lai dese. And in fact, right from the inception of his salvation, that power can keep him spotless until he will breathe his last. Yes. Lati igba ti ati gba la agbara yen o le pa mo titi o ma fi pari aye. This is the secret that is hidden to the people of the world. Yes. Ashiri ni yi to pa mo loju awon eniyan aye. But God has revealed it to us here. Sugbon Olorun ti so di mimo fun wa ni. Not only revealing it to us. Ki se pe o so di mimo fun wa ni. He has handed it down to us as a bona fide property. O ti fun wa gege bi ni. He has endowed us with it. He has given this into us, you know, when Jesus Christ was about to leave. He told his disciples that he will send the Comforter, he will send the Spirit of God to live with them, to abide with them. So the question of salvation is not just a question of theory. It's not just a question of hearsay. God, in his infinite love and mercy and his own great economy, he has put salvation into our hearts. Amen. Has he put that salvation in your own heart? Yes. Kí Jésù tó fi àwọn ọmọ ìyìn rẹ̀ sílẹ̀, ó sọ fún wọn pé, ó máa rán ẹ̀mí Ọlọ́run sí wọn, ó máa rán olùtùnú láti máa bá wọn gbé. Bákan náà ni ìgbàlà jẹ́. Ọlọ́run ti fún wa ní ìgbàlà, ó ti fi sínú ọkàn wa láti máa bá wa gbé. Ǹjẹ́ o ti gba Ọlọ́run láyè láti fi gbàlà yẹn sínú ọkàn rẹ? I was asking at the start of this discourse. Mo ń béèrè ní ìbẹ̀rẹ̀ ìwàásù yìí. Who is a Christian? Ta ni ẹni tí a ń pè ní Kírísítẹ́nì? The Bible defines who a Christian is to us without mincing words. Onígbàgbọ́ ṣe àlàyé ẹni tí onígbà ẹ. Bíbélì ṣe àlàyé ẹni tí onígbàgbọ́ jẹ́ láì fi gbọ́pọ̀ bọyọ̀. You cannot mistake it at all. A ò sì lè ṣe àṣe nípa ẹ̀ rárá. It is the yardstick. Ó jẹ́ òdiwọ̀n. By which you can measure whether a person is a Christian or is not a Christian. Òdiwọ̀n tí a lè fi mọ̀ bóyá ẹnìkan jẹ́ onígbàgbọ́ tàbí kò jẹ́ onígbàgbọ́. It is not the name. Kì í ṣe orúkọ. It is not the rituals of religion. Kì í ṣe àwọn ohun tẹ̀sìn àwọn ta ń ṣe. What is the definition of a Christian? Kí ni àlàyé ẹni tó nígbàgbọ́ jẹ́? 1 John 3:9. Johannu kini ori keta se kesan. Whosoever is born of God does not commit sin. Johannu kini ori keta se kesan. Enikeni ti pa Olorun bi ki dese. Whosoever is born of God does not commit sin. Enikeni ti pa Olorun bi ki dese. Born of God. Eni ti a ti pa Olorun bi. Whoever is born of God does not commit sin. Enikeni ti a ti pa Olorun bi ki dese. Is God a sinner? Se elese l'Olorun bi. Will his own son be sinners? Abi Tọ́lọ́run ò bá jẹ́lẹ́ṣẹ̀, ó yẹ ká máa jẹ́lẹ́ṣẹ̀ bí. When God gives back to you, he gives back to his own true image. Nígbà tí Ọlọ́run bí ọ, ó bí ọ ní àwòrán ara ẹ̀. At the very beginning of time. Ní ìbẹ̀rẹ̀ ìwà. A council was summoned in heaven. Àpéjọ kan ní ọ̀run. The triune God. Ọlọ́run mẹ́ta lọ́kan. God, the Godhead, called God the Son and God the Holy Spirit to a council. Ọlọ́run bàbá, ó pè Ọlọ́run ọmọ àti Ọlọ́run ẹ̀mí mọ́ sí ìpàdé. Come. Wá. Let us make man in our own image. Ẹ jẹ́ kí a dá ènìyàn lé àwòrán ara wa, lé àwòrán wa. In our own form. Ká dá àwòrán ní ènìyàn ní ìrí wa. In our own similitude. Ní ìrí wa. A man was born in that way. A sì dá ènìyàn bẹ́ẹ̀. From the dust of the earth. Láti inú erùpẹ̀. And here was man lying lifeless. Èèyàn sì nìyẹn láì ní iyè. But God decided. Ṣùgbọ́n Ọlọ́run pinnu. That's the form. Àwòrán tó wà nìyẹn. That's the image. Àwòrán Ọlọ́run nìyẹn. He must be like us. Àwòrán Ọlọ́run nìyẹn. Ìrí Ọlọ́run nìyẹn. Ó sì gbọ́dọ̀ rí bí Ọlọ́run. And God. Ọlọ́run. In his own great economy. Ní ìnáwó ìnára ẹ̀. Which no other person can do. Tí ẹnikẹ́ni mìíràn ò lè ṣe. He did something wonderful. Ó ṣe ohun ìyanu kan. Which has not been repeated. Èyí tí tẹ́nìkan ò ṣe rí. Which can never be repeated. Tẹ́nìkẹ́ni ò sì ní lè ṣe. He breathed into the nostril of man. Ó mí ẹ̀mí iyè sí ihò imú ènìyàn. A man became a living soul. Ènìyàn sì di alàyè ọkàn. He became a living soul spiritually and physically. Ó di alàyè ọkàn. Nípa tẹ̀mí, nípa ti ara. With that breath of God, which God imparted into him, he was able to move about. Pẹ̀lú èmi iye yẹn, tí Ọlọ́run mú sí inú ènìyàn yẹn, èèyàn di aláàyè, ó lè máa rìn sí wá, rìn sẹ́yìn.
With that breath of life that God breathed into him, he was able to live a blameless, spotless, holy, righteous, straightforward, honest life. Pẹ̀lú mi ye, jọlọ mi sinu eniyan yen, eyan le gbe igbesi aye isegun, igbesi aye iwa bi Olorun, igbesi aye ijoloto, igbesi aye ailese. How? Bawo. Whosoever is born of God does not commit sin. Ẹni kẹ́ni tí a ti pa Olorun bí kìí dẹ́ṣẹ̀. For his seed remains in him. Torí tí irú Olorun gbé inú rẹ̀. For his seed remains in him. Torí tí irú Olorun gbé inú rẹ̀. You know, when we were born, nígbà tí a bí wa, we were born with only one aspect of that breath of life. A bí wa pẹ̀lú apá kan nínú ìmí iye yẹn. That was the physical aspect. Ìyẹn ni nípa ti ara. We are able to move about. A lè máa rìn sókè sódò. We can mobilize our leg, our feet, our anywhere. A lè lo ẹsẹ̀ wa, a lè lo ọwọ́ wa, a lè lọ síbi kíbi. And then we grow physically. A sì ń dàgbà nípa tara. And then we become mature. A sì ní ìrírí ajẹ́ tó lóye. We become mature in sin and in transgression. A sì jẹ́ni tó lóye nínú ẹ̀ṣẹ̀ àti ìrékọjá. But having taken or having met all those conditions which I had earlier on enumerated. Níwọ̀n ìgbà tí a sì ti ṣe ohun tí Ọlọ́run béèrè, àwọn nǹkan tí mo sọ ṣáájú. God now puts his seed, his own seed, yes, into us. Ọlọ́run wa fi irú ẹ̀, irú Ọlọ́run, ó wá fi sínú wa. The life, the original life which God breathed into Adam and Eve, it is the same thing that he repeats when we are saved. Yes. Irú iye kan náà tí Ọlọ́run mí sí inú Adamu àti Eva ní ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀, òun náà ni Ọlọ́run mí sí wa nígbà tí a bá gbà wá là. And there is an emphasis laid on this fact. A sì mẹ́nu ba èyí ní pàtó. That whosoever is born of God. Pé ẹnikẹ́ni tí a bí nípa ti Ọlọ́run. Does not commit sin. Kì í dẹ́ṣẹ̀. He cannot. Kò lè dẹ́ṣẹ̀. He cannot. Kò lè ṣe é ni. Because he is born of God. Kò lè dẹ́ṣẹ̀ nítorí pé a ti pa Ọlọ́run bí. Because he is born of God. Torí pé a ti pa Ọlọ́run bí. Let's try to do self-examination. Ẹ jẹ́ kí a ṣe ìdánwò fún ara wa. Since you profess you have been born again. Láti ìgbà tí o ti jẹ́wọ́ àtúbí. Well, you know, I meet with all sorts and conditions of people by the nature of my job. Oríṣiríṣi èèyàn ni mo ń bá pàdé nípa bí iṣẹ́ mi ṣe rí. There are many people who profess Christianity but who are not even smelt. They are not smelt salvation, talk less of receiving it. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ń jẹ́wọ́ ìgbàlà ṣùgbọ́n tí wọn ò tiẹ̀ tí gbóòórùn ìgbàlà kámá tiẹ̀ wá sọ pé kí ìgbàlà jẹ́ tiwọn. The receipt of salvation is different from mental asset. Gbígba ìgbàlà ó yàtọ̀ sí pé ká máa fi orí rò ó àbí ká fi orí gbà á. The receipt of salvation is a practical experience. Gbígba ìgbàlà ó jẹ́ ìrírí kan ní pàtó tí a máa mọ̀. Salvation is something tangible, is something you can hold, is something you can feel. Ìgbàlà jẹ́ nǹkan pàtó tí a lè dìmú, tí a sì lè mọ̀ lára. But how do I disprove this people? Kí ni mo ṣe máa já àwọn ènìyàn wọ̀nyí lọ? I always ask the question. Láti dá àwọn ènìyàn máa ń béèrè. Please be honest. Jẹ́ olóòótọ́ o. Since you are saved. Láti gbàdá ti gbà ọ́lá. I hope you have not been committing sin again. Mo rò pé o tún dẹ̀ṣẹ̀ mọ́ o. There was a silent pause. Ìdákẹ́rọ́rọ́ kankan máa wà. Well, sometimes I tell lies. Nígbà kankan ṣá máa ń purọ́. Sometimes, when things don't go well, I defraud. Àti nígbà kankan, nígbà tí nǹkan bá dojú rú táwọ̀ bá kájú ìlú. Máa ń fẹ́wọ́, máa ń rẹ́bi iṣẹ́ mi jẹ́. Then I strike the nail on the head. Mo sì máa wá sọjú abẹ ní Líkò. I usually tell such people that is not Bible salvation. Máa sọ fún wọn pé ìgbàlà Bíbélì kan ló níyàn o. That is not Bible salvation. Ìgbàlà Bíbélì kan ló níyàn o. Bible salvation stipulates that whosoever is born of God does not commit sin. Ìgbàlà Bíbélì ni pé ẹnikẹ́ni tí a ti pa Ọlọ́run bí kìí dẹ́ṣẹ̀. Irrespective of the situation he may find himself at any given time. Ohunkóhun yòówù kó débà. Why? Torí kíni? Because he is born of God. Torí pé a ti pa Ọlọ́run bí. He is born of God. A ti pa Ọlọ́run bí. Naturally, you must take after your parents. Gẹ́gẹ́ bí ẹ̀dá, a gbọ́dọ̀ jọ òbí. You either resemble your father or somebody in his lineage, or you resemble your mother or somebody in her lineage. Nú pé ká jọ bàbá, tàbí èèyàn bàbá kan, tàbí ká jọ ìyá, tàbí èèyàn ìyá kan. You know my concern.
The agony of my heart. The agony of my heart is that in this holy assembly, many who profess salvation, many who proclaim to the world that they are children of God, their lives belie their testimony. It's in Matthew 12:33. Either make the tree good and his fruit good, and else make the tree corrupt and his fruit corrupt. For the tree is known by his fruit. So I give you a story, I see the that's very practical. You know, pawpaw tree, by the type of fruit you get from a pawpaw tree. You know, orange tree, by the type of fruit you get from it. Christians, they are supposed to bear fruit of righteousness in its entirety. Anything short of that is not Christianity. Anything short of that is not Christianity. It appears our Christianity is now limited to maybe our ladies, three-quarter sleeve, very long gown, no earring. They don't palm their head. Well, the Christianity of some people does not go beyond that. Didn't the Pharisees do that? They add to their gown. They are phylacteries, so it covers all the outside, the part of their body. And everybody knew them to be, oh yes, these are people of God. But what a pity. I hope that is not our description. Jesus Christ told them they are like white sepulchres. Like white sepulchres. Painted and garnished well. And decorated well. But what a pity. What a pity. If you have the misfortune, anytime you go to Aton, if you have the misfortune of seeing the grave of somebody who was laid to rest some 3 or 4 months back, you will feel sorry. Is that the end of man? Yes. Bi o ba lo si atun bi o ba si ni afani lati re oku ti a ti sin bi odun meta bi odun merin 3 months abi osu meta gbere anu ase o se opin eniyan ni yen. Jesus Christ said that they are only beautiful on the outside. Jesus ni many of us are beautiful on the outside. Many of us can recite the memory verse. Many of us can read the Bible. Many of us attend all regular meetings. Many of us can go to Bible studies. But when it comes to living a Christian life at home, oh, they fall short. Whom are you deceiving? What do you think we are here for? It's just for me. Do you think we are here for a fashion parade? Am I interested in your new garment? Am I interested in the gorgeousness of your dress? Is that what God is considering? You are white as sepulchre. Many of us are white as sepulchres. We are completely, completely rotting. Because of the life, because of our lifestyle. St. Matthew chapter 7.
St. Matthew chapter 7, 16 to 20. Ye shall know them by their fruits. We know you by your fruits, not by your testimony, because your testimony belies your life, or your life belies your testimony. No matter what is your position in the church, I've often told people, you may be the only preacher, the only organist, the only usher, the only kitchen woman, the only mechanic. All this does not avail anything. Could my tears forever flow? They don't avail. They don't avail. He shall know them by their fruit. Do men gather grapes of thorns or figs of thistles? Do we find a Christian lying? Do we find a Christian cheating? Do we find a Christian defrauding? Defrauding the government? Defrauding their fellow men. They are not Christians. Because it will be strange. It will be a strange thing entirely to go to a pawpaw tree, and then when you get there, you see pepper coming out of a pawpaw tree. I don't think you will have the courage to wait and pluck it. Even so, every good tree bringeth forth good fruit, but a corrupt tree bringeth forth evil fruit. Our teacher did mention during the course of the Sunday school lesson that we are like perched eagle on the top of a tree. Yes. Of course. The down below people, those who are at the bottom of the tree, they can see you, they can view you, and see exactly what your picture looks like. Yeah. That is what we are. Apostolic faith is very, very popular in this country today. There is nowhere you can hide, but it is your profession only in dress, only in words of mouth, but not in bearing fruit of righteousness. Olùkọ́ wa mẹ́nu báyìí nínú ilé ẹ̀kọ́ ọjọ́sìn mi wá pé àdàbí àwòdì òkè tó bá tí ó mọ̀ pé ara rẹ̀ ń wo òun ṣùgbọ́n wọ́n rí wa wọ́n wò wá wọ́n mọ̀ bí a ṣe rí torí ìjọ apostolic faith ó jẹ́ ìjọ tí àwọn ènìyàn mọ̀ lónìí wọ́n sì mọ ohun tí a dúró lé lórí ṣé ìjẹ́ wọn tiẹ̀ ni irú aṣọ tó ń wọ̀ nígbà tó jẹ́ pé ìgbésí ayé ẹ ó tako òdodo tí à ń wá. 18. Ẹsẹ̀ kejìdínlógún. A good tree cannot bring forth evil fruit, neither can a corrupt tree bring forth good fruit. Igi rere kò lè so èso búburú, bẹ́ẹ̀ ni igi búburú kò sì lè so èso rere. That is the law of nature. And it cannot be changed. Even the agriculturalists, through their scientific knowledge, they want to graft one kind of a tree into another, but it's artificial. Yes. It is not natural. Yes. A good tree will bear good fruits, yes. And a bad tree will bear evil fruits. Yes. Gẹ́gẹ́ bí àwọn onímọ̀ ìjìnlẹ̀ nípa ọ̀gbìn nípa iṣẹ́ àgbẹ̀. Wọ́n máa gbìyànjú láti gé igi kan kí a lọ sára òmíràn kí èso ẹ lè yàtọ̀. Ìyẹn ò ṣe nípa ìṣe ẹ̀dá. Igi rere gbọ́dọ̀ so èso rere. Igi búburú gbọ́dọ̀ so èso búburú. We don't want to deceive you. A ò fẹ́ tàn yín jẹ. In fact, we cannot deceive you. A ò tiẹ̀ lè tàn yín jẹ. We shall never deceive you. A ò sì ní tàn yín jẹ. We shall tell you the truth. A máa sọ òótọ́ fún yín. We shall tell you the fact of the scriptures. A sì máa sọ òótọ́ Bíbélì fún yín. And we leave you to it. A sì máa fi yín lẹ́sẹ̀. Because you are going to stand before this living world at the very end of your life. Torí pé a máa dúró níwájú Ọlọ́run lé òpin ayé wa. So that you will not stand before the wise throne judgment and say, my pastor did not tell me. That's why I'm telling you. Whosoever is born of God does not commit sin. A true member of the Apostolic Faith Church does not commit sin. Kí a máa bá a dúró níwájú ìtẹ́ ìdájọ́ funfun ní ìkẹyìn, kí a máa sọ níbẹ̀ pé torí pé àlùfáà mi ò sọ fún mi ni
tori eni ase nso fun o pe enikan ta bi nipa ti olorun ki dese omo ijo apostolic faith loju lowo ki dese. The way some of us transact business is nothing to write home about. Bi opolopo wa se nse ise isowo ko gbojumu rara. We transact our businesses like the worldlings. A ma se ise isowo abi ti aye. And we are going to give account like the worldlings. As ma se isiro gege bi awon ta se nse. And we come here under the camouflage of a Christian with our gown, with our beautiful coat, and they profess to be Christian. When in fact, when tomorrow we get into the business world, we live under assumed name. As ma wa fi aso bo etiju wa boya coat tabi gown, a ma wa ti le Olorun pe onigbagbo ni mi. As ma wa jade lo lola Monday lati ma se ise wa. Is that Christianity? Is that the apostolic faith? Or you don't know the meaning of apostolic faith? The meaning of apostolic faith is we are practicing Christianity as the apostles of old practice it. Yes. So be careful. Don't deceive yourself. That is what we, of all the deceits, the most dangerous one is self-deception. Don't deceive yourself. No, you know, by their conversion, by the conversion of these sinners into Christians, they are given a new name. Which is written in heaven. Some people are surprised or they are taken aback when they come here. They want me to tell them what are the conditions to meet in order to get registered as a member of this church. Well, to their disappointment, I usually tell them that this church has no register. This church has no rules and regulations. I told them this is our constitution. If you live by it, you will get saved. If you live by it, you will remain saved. If you live by it, you will have your name registered in heaven. So when we are saved, a lot of things happen. Our life will be transformed. You will know it within yourself. It's automatic. It's right about thought. What you used to do, you just find that there is a hatred in your heart for such things. That's the true evidence, personal evidence to know that you are saved. And simultaneously, as soon as that work is done, there is an orchestra playing in heaven. The angels of God in heaven, around the throne of God, they are dancing. They are rejoicing that a sinner has been brought home. There is great joy in heaven. There is great joy in heaven. No wonder. You know, when Paul was writing about the fruits of the Spirit in the book of Galatians, joy is the very first thing you will feel within yourself. Yes. The joy of salvation. The angels in heaven, they will be rejoicing. The recipient will be rejoicing. The onlookers, children of God who are around, they will join in the jubilation. Oh, what a great thing. What a great experience to become a child of God, to have our names written in the book of life. I said a lot of things will take place immediately. Once you are saved, the book of God
ìwé Ọlọ́run. The book of God. Ìwé Ọlọ́run. This holy book. Ìwé mímọ́ yìí. Says that. Ó sọ pé. The angel of the Lord will encompass round about those who fear God. Ó sọ pé angel Ọlọ́run yí àwọn tí ó bẹ̀rù rẹ̀ ká. Immediately you are saved. Lẹ́sẹ̀kẹsẹ̀ má gbà ọ̀la. Heaven will appoint an angel. Ọ̀run máa yan angẹ́lì. He will appoint an angel particularly to come and keep watch of you. Ó máa yan angẹ́lì kan láti máa ṣọ́. Day and night. Morning and evening. Lóòrọ̀ lálẹ́. In summer and in winter. Ní ìgbà òtútù nígbà òru. It's great to be a Christian. Òun láni láti jọ́ nígbàgbọ́. It's great to be a son of God. Òun láni láti jẹ́ ọmọ Ọlọ́run. It's great to be a child of heaven. Ó jẹ́ òun láni láti jẹ́ ọmọ Ọ̀run. That's where we place premium here. Ó tá a kà sí ní nìyẹn. We don't talk about money here. A kìí sọ nípa owó. We don't talk about dress here. A kìí sọ nípa aṣọ. That is not our concern. Ìyẹn ò kàn wá. God does not talk, want us to bother our head about such things. Ọlọ́run ò tiẹ̀ fẹ́ ká ronú lórí nǹkan wọ̀nyẹn rárá. Rather. Dípò bẹ́ẹ̀. He says. Ó ní. Seek ye for the kingdom of God. Ẹ̀sìn máa wá ìjọba Ọlọ́run náà. That kingdom of God. Ìjọba Ọlọ́run yẹn. Begins at salvation. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbàlà. It begins at salvation. Ó bẹ̀rẹ̀ pẹ̀lú ìgbàlà. I wonder. Ó yà mí lára. I don't know. Mi ò mọ. How people. Bí àwọn èèyàn. Who profess salvation. Tí wọ́n jẹ́wọ́ ìgbàlà. Should be playing with sin again. Tọ́ máa ma mú ẹ bá ẹ̀ṣẹ̀ jẹ́. I don't know. Mi ò mọ. I've never seen. Mi ò rí rí. That type of salvation. Mi ò rí ìgbàlà yẹn rí. When you are genuinely saved. Nígbà tí a bá gbàlà lójú. There is a you are completely severed from sin. Pátápátá ni àpẹ́hàn ní ìyàpẹ̀lú ìgbàlà. But my brothers. My brothers, my sisters, why? Why are you failing God? Are you saved? Take your life. Are you a Christian? A Bible Christian? Are you a child of God? God is asking you this morning. God is asking you, where are you? Are you a sinning Christian? You are not a Christian. Are you a sinning Christian? You are not a child of God. Are you a sinning Christian? You are not a member of the apostolic faith.